o mi se dede wa lati school lo ba ko gbere da ni mo ba ni ah ah silifa ebo lo tu wa se ni lo ba ni han ohun ohun headmaster ile iwe awon ni kawo mo lo le o awon orisun san leyin ose meje bo ni ah ose meje bi ti bo boye ba mo lo se meje yo ti mo rin be ni iyin o ti e ti wa ka mi lara bo se dojo keje ni la ba ri headmaster ni america ni bi ti ti lo se convocation omo re ah e si beru olohun e beru olohun bo ya ni se wa so pe nigeria da so ti nigeria gba da re hin e fojo la awon kan le fose meje yi lo se convocation omo ti la america aja momo ti e fun lo mo ah e da ku se pe yan ba wa ji la lo kutukutu teyan o ti depo teyan o ti je teyan wa mu bi afose keyan wa mo fun ole pe pe buruko e da ku se eyan je bi iyun o ti e ti wa kan lara bi tawon omo lautech na ba tun lawon na to strike ya ah lai sara strike strike gbogbo gba sawon ijoba wa fe gbe pe ni se di awon ijoba wa buru ni hein bi ba wa se be won lowo omo ti won la abroad won lowo omo won ni afadi awa ta si lo wa afadi re ki yo omo ja wa e da pa mo ran kan mo fe mu wa o emi o ke boya baba ti fe se swearing in fawon olori wa ka mo mo lo bibeli mo tori olodun loju anu opo hein ka mo lo bi ada ogun sango oya iban afose subu sere warapa olonde ka mo fi gbogbo ka mo fi se swearing in fun e to ba so si ni won yo rin lo ne den.